你喜欢的位置，玩掉本钱就。 Ogun fọ́nà, ogun fọ́nà rẹ̀ mímọ́. Ogun wa jọba, jẹ́ kí àwọn èèyàn kó wá rìn, ó jókòó lórí àwọn kẹrù, kí ayé kí ó ta gbọ́ngbọ̀n, olúwa tóbi ní Sioni, ó sì ga gbogbo orílẹ̀-èdè lọ, kí wọn kí ó yin orúkọ rẹ̀, tí ó tóbi, tí ó sì ní ẹrù, mímọ́ ni o. 阿爸阿妈ń fẹ́ ìdájọ́ pẹ̀lú, ìwọ fi ìdá ìṣègbè múlẹ̀, ìwọ ṣe ìdájọ́ àti òdodo ní Jacob, ẹ̀yin olúwa ọlọ́run wa ga, kí ẹ sì forí balẹ̀ nígbà tó tìtì sẹ́rẹ̀, mímọ́ ni o. Mose àti Aaroni, nínú àwọn àlùfáà rẹ̀, àti Samueli, nínú àwọn tí ń torúkọ rẹ̀, wọ́n ké pe olúwa, ó sì dá wọn lóhùn, ó bá wọn sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ àwọn sọ́mọ̀, wọ́n pa ẹ̀rí rẹ̀ mọ́, àti ìlànà tí ó fi fún wọn, ìwọ dá wọn lóhùn, ol
diwon ti o si san esan ise won e gbe oluwa olorun wa ga ki esi ma si nibi oke mimo re nitori oluwa olorun wa mimo ni amen oni fun baba oni fun mo oni fun olorun mimo ti oluwa olorun ja jo fani le ati egun re aye ati awon to telo sinu re nitori to fi ti re so lori oku o si gbe ka lori awon isun mi tani yo gbo re gbo oluwa lo tabi tani yo gbo bi mo re eni to ni owo mimo ati aya funfun eni ti ko gbe okan re soke si asun ti ko si pride o ni yo ri mo gba lowo oluwa ati ododo lowo olorun igbala re eyi ni ra awon ti sapere re ti se afere ojo olorun jaako e gbe ori ki soke eyi eno ki a si gbe yi soke ki o ba gbogbo wole wa ko ya oriko ko sile si mo ko ba gbe lojo oni tani oba ogo yi oluwa olorun amo ogun oun naa ni oba ogo e gbe ori ki soke eyi eni ona ka a si gbe yi soke eyin ilekun ayeraye ki oba gbogbo wonu le wa tani oba ogo yi oluwa olorun amo ogun naa ni oba ogo ogun fún ọba ogun fún ọmọ ogun fún oluwa olorun ni mo.
Oluwa Olorun Olodumare. Oluwa Olorun Olodumare. Oluwa Olorun Olodumare. Baba wa ti Olorun wa. Oba la oba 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 ti Oluwa Oluwa. Okan lo ni okan na oko ti to jaye ni pekun. Eyin ti o ti wa kaye to wa. Eyin ti o ma wa nigbati aye ko ni si won. Eyin ni awa o pojo yi. Awa fi ope ati iforuko bi mo yin ni to buro ni wa igba ope wa. A dupe a dupe alaye ayin logo to ri e ti ti aka je alaye o ka ti je nkan ninu awon to n pe oruko yin ni ojo ti ori. Loko Jesu da igba ope wa. Eyin omo egba yin wa. A dupe a dupe alaye ayin logo. A dupe pe ohun ti o sele ti o ni je ko je ni ko Jesu fa je ko sele si wa. A dupe pe munu wa be mu ayo wa to loko Jesu da igba ope wa. Eyin omo egba yin wa. Ṣáájú gbogbo Ọlọ́run a wá tọrọ àdìlẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ òwúrẹ̀ ló jẹ́ ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ bàbá ní ẹ̀ṣẹ̀ kò pẹ̀lú ìdáríjì wa. Nítorí ẹni ẹ̀ṣẹ̀ ẹni tí ó bá jẹ́ ẹ̀ṣẹ̀ kò nílé ohun kó pẹ̀lú wájú nípa Jésù atúrà mi níwájú mi Jésù bàbá ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ wa nípa Jésù ìdáríjì wa Ọlọ́run. Ní gbogbo ọ̀nà láti àti ìṣẹ̀sí láti mójú ògbó yin bínú látúrà mi níwájú mi Jésù bàbá ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lérò ní ìṣe wa nípa Jésù ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ àgbòrí ẹ̀ṣẹ̀ olè jíjà ẹ̀ṣẹ̀ ìsọkúsọ ẹ̀ṣẹ̀ àgbélò àgbèrò ojú àgbèrò ọkùnrin Jésù ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ ojú kòkòrò nípa Jésù ìdáríjì wa. Ẹ̀ṣẹ̀ ìsọkúsọ nípa Jésù ìdáríjì wa. Lọ́lọ́ọ̀ ní gbogbo ọ̀nà láti lè kùnà ogbó yín ní wákàtí látọ́ra mi ní wákàtí Jésù ìdáríjì wa. Ẹ̀mí ọ̀rọ̀ ìdáríjì wa. Bí o dà bá òfin látọ́ra mi ní wákàtí Jésù ìdáríjì wa. Ẹ jẹ́ ká rí ìdáríjì gbà. A dúpẹ́ dúpẹ́ bó òkú ìforúkọ ìmọ̀ yín. Bàbá wa àti Ọlọ́run wa Jésù Kristo ọmọ Ọlọ́run a wá tọrọ àbẹ̀bẹ̀ ní wákàtí fún ìyàsí láti ọ̀dọ̀ ọ̀run wá lóko Jésù bá ìyà wá sí mọ́. Nítorí mímọ́ mímọ́ ní Olúwa Ọlọ́run Olódùmarè a tọrọ àbẹ̀bẹ̀ ní wákàtí Jésù bá ìyà wá sí mọ́. Nítorí ohun àìmọ́ kòkò lè súnmọ́ etí ọ̀dọ̀ yín lóko Jésù a tọrọ àbẹ̀bẹ̀ ní wákàtí Jésù bá ìyà wá sí mọ́. Ara àti ọkọ̀ wa lóko Jésù bá ìyà wá sí mọ́. Àyíká àti àyíká lóko Jésù ìyà wá sí mọ́. Orí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lóko Jésù bá ìyà wá sí mọ́. Gbogbo àyíká àyà àyíká lóko Jésù máa yà wá sí mọ́. Gbogbo ta máa ṣe níwájú yín lọ́jọ́ tẹ̀lé jẹ́ kó jẹ́ mímọ́ níwájú yín. Gbogbo èlùjá fi gbórúkọ yín ga ní kùtù tó wúrẹ́ lóko Jésù máa yà sí mọ́. Òróró wa ìlú wa ijó wa ta gbogbo ti a kọ sí yín wákàtí tó a fi gbórúkọ yín ga lóko Jésù jẹ́ máa yà sí mọ́. Ẹ jẹ́ kó jẹ́ mímọ́ níwájú yín. Àdúpẹ́pẹ́ ẹgbọ́n torí ọ̀rọ̀ yín sọ Bàbá wa àti Ọlọ́run wa Jésù Kristo ọmọ Ọlọ́run a wá ń tọrọ àbẹ̀bẹ̀ fún sọkalẹ̀ àwọn ogun ọ̀run àwọn tí ó pọ̀ ní tí a ní agbára àwọn tí bá ní ṣe wí sí ọjọ́ ní tí ń ṣe ìjọba gbà níwájú yín àwọn tí mú ròyìn ayò lọ fún àwọn àyànfẹ́ àwọn wọ̀nyí látọ́ lábẹ̀rẹ̀ fún wákàtí Jésù ẹ̀sọ̀mọ́kalẹ̀ fún wa ẹ̀mí ọmọ ẹ̀sọ̀mọ́kalẹ̀ fún wa àwọn áńgẹ́lì ológo olè nípa Jésù ẹ̀sọ̀mọ́kalẹ̀ fún wa àdìkẹ́ ẹ̀sọ̀mọ́kalẹ̀ fún wa Ọlọ́run àwọn bí ó ní Michael àwọn bí ó ní Gabriel àwọn bí ó ní Lúrẹ̀ ó ní Rafẹ̀ àwọn àgbààgbà ọjọ́ orí látọ́rọ̀ fún wa ẹ̀sọ̀mọ́kalẹ̀ fún wa ẹ̀mí ọmọ ẹ̀sọ̀mọ́kalẹ̀ fún wa ìgbà tẹ́ bá sọ̀mọ́kalẹ̀ fún wa tán. Ìwà wa ìṣe wa nípa Jésù ẹ̀ma ìka fi pọ̀sẹ̀ lára wọn. Oore ayọ̀ ìbùkún àlàáfíà oríire tó ń sọ̀kalẹ̀ fún wa kó jẹ́ àjọmọ́dún fún wa. Kálá àgbàlẹ̀ máa ní lóko. Látọ́lá ní kíkọ́lá Jésù Kristì Olúwa àti Olúbalá wa. Àdúrà Olúwa. Láti sálọ̀rùn tẹ̀fí tẹ ayé àti ọ̀run lóko Jésù fi dé àdó aládé. Ẹ̀jọ́ wa yẹ kó gbòkùtò ní wa. Ẹ̀jẹ̀ ká máa gbẹ̀rẹ̀ yìí ló. Ọmọ ọlọ́run ló gbára Jésù Kristì Olúwa tó ń balá wa. A ó tẹ̀síwájú nínú ìsìn wa. Nígbà tí a ó kọrin ọpẹ́ láti inú ìwé orin wa. CNS in 317 lọ kéde ayọ̀ náà fún gbogbo ayé. Oh,
back on first lesson. Deuteronomy 4 from verse 41 to 49, and I read, "There must for the Reubenites, Ramon in the guilds of the Gadites, and the Golans in the Bashan for the Manassites." Now this is the law which the Moses set before the children of Israel. These are the testimonies, the status, and the judgment which Moses spoke to the children of Israel after they came out of Egypt. 46. On this side of the Jordan, in the valley opposite Beersheba, in the land of Sihon king of the Amorite, who dwelt in Eshcol, who Moses and the children of Israel defeated after the came out of Egypt. 47. And they looked and they took possession of the land, and the land of Ogi, kings of Bashan, two kings of Amorite, who were on the side of Jordan, towards the rising of the sun. 48. The area which on the bank of River Hermon, even to the Mount Zion. 49, which is the last verse. And all the plain of the east side of Jordan, as far as east of Harab, below the slope of Pisgah. May the God bless his word. Oh,
ẹ̀kọ́ kíkọ́ wa kejì láríkà orí orí kẹjọ tó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ tó ní ilé ìkẹwàá ró orí kẹjọ ẹsẹ̀ kìíní láti orí kẹjọ láti ẹsẹ̀ tó ní ìkẹwàá tó kàbá yìí wípé ǹjẹ́ ẹ̀bí kò sí nísinsìnyí fún àwọn tí ó wà nínú kristi jésù àwọn tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí nítorí òfin ti ẹ̀mí ìyè nínú kristi jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ikú nítorí ohun tí òfin kò lè ṣe bí ó ti jẹ́ aláìlera nítorí ara ọlọ́run rán ọmọ tìkára rẹ̀ lé àwòrán ẹ̀ṣẹ̀ ní àwòrán ara ẹ̀ṣẹ̀ àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀ ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara kí a lè mú òdodo òfin ṣe nínú àwa tí kò rìn nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí ẹsẹ̀ kanú nítorí àwọn tí ó wà nípa ti ara wọn ó máa ro ohun ti ara ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí wọn ó máa ro ohun ti ẹ̀mí nítorí èrò ti ara ikú ni ṣùgbọ́n èrò ti ẹ̀mí iyè àti àlàáfíà nítorí èrò ti ara ọ̀tá ni sí ọlọ́run nítorí kì í tẹríba fún òfin ọlọ́run òun kò sì tilẹ̀ lè ṣe bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara kò lè wu ọlọ́run ṣùgbọ́n ẹ̀yin kò sí nínú ti ara bí kò ṣe nínú ti ẹ̀mí bí ó bá ṣe pé ẹ̀mí ọlọ́run gbé nínú yín ṣùgbọ́n bí ẹnikẹ́ni kò bá ní ẹ̀mí kristi òun kò sí nínú ẹ̀mí tirẹ̀ ẹsẹ̀ tí ó gbẹ̀yìn bí kristi bá sì wà nínú yín ara jẹ́ òkú nítorí ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ẹ̀mí jẹ́ ìyè nítorí òdodo báyìí ni àparẹ́ kíkà kejì náà kí olúwa kó òkú kíkà kí gbọ́ fún ìgbà tí wà. Ọ̀dọ̀ bàbá rẹ̀ ṣáájú ayé gbogbo ọlọ́run láti inú ọlọ́run ìmọ́lẹ̀ láti inú ìmọ́lẹ̀ ọlọ́run ti kálára rẹ̀ láti inú ọlọ́run ti kálára rẹ̀ ẹni tí a bí tí a kò dá tí ṣe ara kan pẹ̀lú bàbá àti ọwọ́ ẹni tí a dá ohun gbogbo ẹni nítorí àwa ènìyàn àti nítorí ìgbàlá wa tó ọrùn wá sílẹ̀ ẹni tí ó mú àwa ara nípa ènìyàn mímọ́ lára Màríà Àmúdíá ó sì di ènìyàn a sì kàn máa gbélébùú pẹ̀lú nítorí wa lọ́wọ́ pọ́tùpátù ó jìyà a sì sìn ní ọjọ́ kẹta ó sì tún jíde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọlọ́run ó sì lọ sókè ọ̀run ó sì jókòó lọ́wọ́ ọ̀tún bàbá yóò sì tún padà wá tí ó ti ògo
lati se idajo aye ati oku ijoba eni ti ki yo nipekun mo pa eni mimo po oluwa olufe ni niye eni ti o baba ati omo wa pelu baba ati omo eni ti o nsin si eni ti o nsin ti a si yin logo bo eni ti o si ti enu awon woli soro mo si gba ido eniyan mimo olorun kan ti awon aposeli bo o je wa baptisi kan fun imukuru ese emi si nreti akinde oku ati iye ti bo wa abi ki oluwa ki o pelu yin je ka gba adura. Let us pray. Olorun Olodumare, a tó kọ̀ nípa
àti agbára ìmú ẹ̀yà júdà ara alágbára ńlá ọba tí kíjọ èmi ni má ṣe bẹ̀rù ọlọ́run ayérayé àwọn ọmọ ní awásíwájú ní wákàtí àti ọ̀rọ̀ tó jẹ́ ìrànjọ́ àti ìdè rẹ ọba àwọn ọba olùwàwà àwádúpẹ́ àwábẹ̀rẹ̀ ní ọmọ jésù fún àánú ní láti oríṣẹ́ olùwàwà ṣàánú Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done. Lord God Almighty, King of Kings, Lord of Lords, Eternal Rock of Ages. Heavenly Father, we come before Heavenly Throne. Heavenly Father, for your protection. Heavenly Father, your protection reign over us. Amen. Heavenly Father, we thank you for seeing us through Lent until today, which is resurrection. Heavenly Father, accept our thanks in the mighty name of Jesus. Amen. We thank you for your protection over us from the smallest to the oldest, female, male. Heavenly Father, accept our thanks in the mighty name of Jesus. Amen. Heavenly Father, we thank you for the protection over our children that they go to school safely. You bring them back home. We're asking for your steadfast love that is relentless every season. Heavenly Father, this we say that you bestow upon us in the mighty name of Jesus. Yeah. Heavenly Father, we thank you for your steadfastness, Heavenly Father, that has made us stand up till today. Father, Lord God, we say thank you, Daddy. Heavenly Father, we thank you for seeing us through Lent. Heavenly Father, today that we're celebrating your resurrection all over the world, all over CNS, Heavenly Father, we say glory be to your holy name. Yeah. Heavenly Father, as we continue, Heavenly Father, tomorrow is Easter.
ẹnìkan kú nítorí èmi àti ẹ. Somebody died because of you and I. Oh, ẹnìkan fẹ̀mí ẹ̀ lẹ́ẹ̀ nítorí èmi àti ẹ. Life is life because of you and I. Oh, because of you and I. One more hallelujah. They ask you to shout hallelujah. Thank you.
Yeah.
up against Jesus Christ. Oh, no, and now he said he's going to rise again. Come. Let us send these soldiers, these apostles, to where he's been laid. We shall now do prayer work. This is what we're going to do. Do not allow any one of these people come and steal the body away. So I do not say he rose. This is going to be worse than before. They are ganging and they are not being honest. They did not disturb. You pray, you're not going to say now. Do not let anything disturb me. Now put God first. Now raise up your voice.